Ẹ̀yin tèmi, ṣé wàá pa? Okay, nǹkan tá a fẹ́ ṣe nísìnyí ni mo fẹ́ fi Visual Studio mo fẹ́ fi hàn yín. Is a kind of an overview and bó ṣe lè lo Visual Studios. Mọ̀ pé Visual Studio ní tools, the IDE tá a máa fi develop applications. So ó máa wà very important fún ẹ láti understand bó ṣe máa lò ó. Kò yẹ bẹ́ẹ̀. So nǹkan tá a máa ṣe first and foremost ni how to open Visual Studio. Tó bá fẹ́ ṣiṣẹ́ báwo lè máa open ẹ̀. So kò lè lọ sí search button ẹ̀ kó search for Visual Studios. Ó máa ti gbé jáde ní 2019. Click yẹn. Tó bá ní other versions o lè open yẹn náà. So àwọn nǹkan tó máa rí sometimes tó bá fẹ́ create new project láti ilẹ̀ o kò lè click on continue with code. Ìyẹn máa gbé blank Visual Studio fún ẹ. You can now, tó bá wo application tá a ṣe kọjá hello world application o máa rí tó bá ti ṣe other applications tó máa rí wọn all recent applications tó bá ti kọ o máa rí wọn níbí. So from here mo lè click yìí báyìí kí n padà lọ sí hello world application tá a develop ní last class yẹn. So ara àwọn tí Visual Studio máa ń ṣe fún ènìyàn ó máa ń keep history of àwọn applications tó ti ṣe so that you can easily just go to them if you need to continue to work on them. Kò yẹ tó bá fẹ́ continue iṣẹ́ tó ń ṣe lórí previous application o máa ti rí o sọ fún mi pé today tẹ́ pé last week ni last time tó ṣiṣẹ́ pẹ̀lú wàá kọ time yẹn sí so wàá lè rí àwọn nǹkan tó ti ń ṣe. So tó bá click on continue with code jẹ́ ká click lórí continue with code ó máa kọ gbé blank Visual Studio window wá fún ẹ. So ní ibà yín sì o lè click on file open project tá a bá fẹ́ open the previous application so o lè wà ní láti lọ sí ibi tí o save application yẹn sí. So by default ó máa gbé sí folder tó ti save iṣẹ́ last sí. So ká ní pé okay ó ti fi mí síbẹ̀ hello world I click on lórí ẹ̀. So I click lórí solution yẹn I just find the solution button click on it. Ṣòtìrì ó ti gbé àwọn applications yẹn wá so that ọmọ okay so o wá lè continue pẹ̀lú nǹkan tó ń ṣe. Àwọn nǹkan tí mo tún fẹ́ fi hàn ẹ́ sórí Visual Studio ó ní nǹkan tó à ń pè ní auto hide. Tó bá ṣòro àwọn nǹkan tó ń rí yìí tó bá click ẹ̀ ó máa show àwọn server explorers àwọn gbogbo àwọn nǹkan other database connection and everything ló wà mẹ́yìn. Toolbar tó bá fẹ́ bẹ̀rẹ̀ sí design àwọn maybe desktop applications àwọn toolboxes text box but tó bá fẹ́ máa lo drag and drop o lè máa lò yẹn fún. So nǹkan tí mo fi ń ṣe lè fún ẹ ní pé sórí nǹkan tí mo hover lórí auto hide tí n bá click lórí auto hide yẹn kò ní auto hide mọ́. So sórí bí n ṣe ó ti show ẹ as a sidebar. So tí n bá fẹ́ jẹ́ kó wà permanent bẹ́ẹ̀ yẹn mo lè auto hide ẹ̀ so that automatically ma hide ẹ̀ tí n bá need ẹ̀ mo wá lè click lórí ẹ̀ and gbogbo other windows náà they all need the same functionality. So lẹ́yìn solution explorer mo lè auto hide ẹ̀ mo lè auto hide properties window yìí náà mo lè auto hide ẹ̀. So o lè even the main editor window bí tó máa kọ code ẹ̀ you can also do the auto hide. So ó make sense kó understand bí yẹn náà ṣe ń ṣiṣẹ́. So mo dẹ̀ tún fẹ́ fi hàn ẹ́ àwọn the various àwọn windows tó wà available from Visual Studios. Like this is the toolbar àwọn bí òkè yìí this is the toolbar. You have so many things there the file edit view project build bó bá ṣe ń continue with the application development ó máa yí ẹ àwọn nǹkan tó máa lo gbogbo yẹn fún èmi ní start button gbogbo àwọn a ṣe máa sọ̀rọ̀ nípa gbogbo àwọn yẹn very soon on this lesson yìí náà ni. So really solution explorer also window show gbogbo àwọn structure classes àwọn code tó ń kọ everything ó máa rí mi báyìí. Properties maybe tó bá dì pẹ̀lú a particular item in your design mode properties ó máa show àwọn possible properties of those items to select but má yẹ kí n bọ́ ẹ much pẹ̀lú àwọn yẹn tá bá ti dé level tá a máa nílò àwọn kíní yẹn wà á máa rí. And also mo ti fẹ́ fi nǹkan kan yé yín
there are several contexts or several modes in the course of using Visual Studio to develop your applications. Àwọn mode kan àtàwọn design mode. Nísìnyí I'm on design mode because n kọ application lọ́wọ́ ni. Tí mo bá bẹ̀rẹ̀ sí kọ application mi lọ, I'm on design mode. Wàá rí pé code editor mi ó ti wà opened, every other thing, so mo lè máa kọ àwọn code tí mo ń kọ. So this is more like a design mode. There's also a debugging mode. Debugging mode ni time tó bá bí class one debugging system, click on start. These are debugging mode, but máa sọ̀rọ̀ nípa debugging here very soon. And other mode are literally in compile mode. Means bá ṣe láti rebuild nsìn, click and rebuild solution. Ó máa wà on compile mode. So the compilation mode really mean the time tó ń gbé Visual Studio máa yí kíni á convert àwọn C# code á convert wọn sí executable files that you can distribute on other machines and run them on. So basically got the compilation ṣe nìyẹn, converting your source code into an executable file. That's basically what compilation does. Now debugging, mo ní láti explain debugging. Debugging was very important gan, especially to bá fẹ́ develop applications. O ní láti mọ bó ṣe ń debug. It's a skill that is very important. Mi ò lè emphasize ẹ̀ jù. Àmọ́ dẹ̀ máa demonstrate yẹn sìn. But nǹkan tí debugging mean ni wípé functionality yẹn Visual Studio Pro ó fún wa functionality yẹn for us to be able to ṣe kíni so that a lè follow the execution of our code line by line. Nǹkan tó mean ni pé tí n bá kọ code mo lè máa trace bí compiler mi bó ṣe ń execute gbogbo àwọn lines of code mi, so that if issue bá wà at any point ní code mi màá lè rí easily. Now let's just go straight to it. Ká ní mo fẹ́ debug application tí mo kọ yìí nsìn, mo lè set breakpoint. Mo ní nǹkan tá à ń pè ní breakpoint, setting of breakpoint. Wo bí tí cursor mi wà nsìn, mo fẹ́ set breakpoint sí orí line yìí. Kí ni màá ṣe? Màá wá síbí báyìí, just before that grey part, before the line numbering part, ibi báyìí wá ti rí. Tó bá ti click lórí bẹ̀, just click on it, wàá rí red button yẹn bẹ̀. O ti mú click yẹn, red button ti appear. So tí n bá decide láti debug, wàá ní pé execution mi máa stop sí ibi tí mo ti fi breakpoint mi sí, so that mo wá. Okay, let me just do it for you. So I'm clicking on start button now. Start. So ti rí bẹ́ẹ̀, mo click on start yẹn, I'm now in debugging mode. So ti rí red yẹn, o ti rí yellow arrow mi báyìí nsìn. So ti rí nǹkan tó sọ fún nǹkan tó mean ni wípé line yìí mo wá nsìn. So tí n bá fẹ́ step in, mo fẹ́ máa follow the execution part of my code, mo fẹ́ máa follow ẹ̀. Nǹkan tí mo lè ṣe ni pé either kí n tẹ F10 or kí n click ṣọ́ra àwọn òkè mi báyìí. Àwọn 3 buttons tó máa ní láti lò láti máa step in tó bá fẹ́ máa debug ni. These 3 buttons. Eléyìí mean that you are stepping into that particular code tó ti kọ. Eléyìí means you are stepping over it. Stepping over simply means you are moving to the next line. Eléyìí means pé okay, tó orí console right line yìí sìn, tí n bá press step into, ó máa mú mi wọnú right line method yẹn. But èmi kàn mú define right line method yẹn, so most of the time tí n bá click lẹ̀ lórí ẹ̀, ó kàn máa lọ sí next line ni. But ètò yẹn pé user defined, lẹ́kìn mi mo define àwọn methods yẹn, má worry, a ṣe máa dé gbogbo rẹ̀, mo fẹ́ confuse rárá. Tá bá ti dé gbogbo àwọn method and class, a máa explain gbogbo yẹn. Just understand that okay, step over means pé ó mú mi lọ sí next line. So ti mú tẹ step over yẹn sí, or step ó mú mi lọ sí next line. Tí n bá click again or F10 you see, or you can do F10. Tí n bá click again, á mú mi lọ sí next line. So kí ni mo ṣe yẹn? Mo follow bí code mi ṣe ń wà executed. Tí n bá click again, ó ti tán. So I could display kí ni yẹn fún mi nìyẹn. So debugging was very important tó bá ti bẹ̀rẹ̀ sí kọ application, ó máa nílò ẹ̀ gan, because tó bá ti issue bá wà nínú application yẹn, the best way to do is debug your applications. Tó bá ti debug ẹ̀, tó bá ti débi tí error wà nínú application yẹn, bí báyìí ni error mi wà, wà á dé fix it. So ó wà very important gan láti mọ láti debug and all of that. So kí mo tún lè fi hàn yín, so many, see Visual Studio, there's so many things tá lè ṣe. Mi ò lè
within the few minutes mo ní mi ò lè really touch every part of Visual Studio. Mo kàn try láti touch on one or two things, you know. And ṣé o ti rí nsìn gbogbo ìsàlẹ̀ mi báyìí nsìn, it's just basically telling you how your code is running, it's giving you status updates on your code and all of that. So àwọn nǹkan tó máa ní láti also mọ̀ nìyẹn. Nǹkan tí mo fẹ́ fi sí àkíyèsí yín ni wípé there's something we call commenting when we're developing an application. Now, tí máa ní kí mo comment nǹkan kí ló mo mean? Tó bá ní mo comment nǹkan nu code, nǹkan tí mo mean sọ pé mo hide like ká ní mo fẹ́ hide, mo fẹ́ yẹ kí compiler kó compile ibi báyìí. Mo fẹ́ yẹ kí by the time tí máa run application mi fẹ́ yẹ kí ibi báyìí kó wà executed. You know, is it that kí n remove ẹ̀ kúrò, kí n yọ. Kò yẹ mo ti yọ nìyẹn. But sometimes time mi máa wà tó ń gbé o fẹ́ yọ pátápátá, o fẹ́ filẹ̀, but o fẹ́ jẹ́ kí compiler kó execute that line. The only tó lè ṣe ni o lè comment out. Bí mo yẹ ṣe ń sìn, tí n bá run application mi kò ní wá sí ibi báyìí, ó kàn máa wá sí ibi báyìí straight ni, because ó rí eléyà pé kò sí nǹkan bẹ́ẹ̀. That's commenting. And this is o máa ṣe lè tó bá fẹ́ ṣe kí n tó bá fẹ́ ṣe single line commenting. Tí máa fẹ́ comment eléyìí náà mo lè ṣe lè single line, but tí máa fẹ́ ṣe multi-line comment, mo fẹ́ comment multiple lines together, nǹkan tí màá lò ní this slash then asterisk. Tí máa ti débi tí mo ti fẹ́ stop, màá ti ṣe asterisk yẹn and then slash. With this, mo ti comment these two lines. So it can be many lines. Mo lè maybe 1,000 lines. Mo fẹ́ comment 1,000 lines together. Rather than kí n ṣe máa ṣe slash fún 1,000 lines. Màá kọ́ bẹ̀rẹ̀, okay, the field mo ti fẹ́ bẹ̀rẹ̀, màá ṣe lè. Tí máa fẹ́ end there, màá ṣe lè. So everything tó bá fall in between these two, ó máa wà commented. Nǹkan tó mean ni wípé compiler ò ní rí gbogbo nǹkan tí n bá ṣe sí ibẹ̀ yẹn. And nǹkan tó tún lè ṣe tó bá fẹ́ comment ni o lè overload nǹkan tó bá comment. Wo kí ni wo gbọ́ lórí comment. Comment simply means o máa comment ẹ̀. Tí máa uncomment ẹ̀, wo bó ti yọ kúrò, uncomment nìyẹn. Máa fẹ́ comment ẹ̀ padà, mo lè comment ẹ̀. This is comment out the selected line. Mo ti comment ẹ̀ out. Uncomment the selected line. Uncomment. So o máa nílò ẹ̀ gan. So uncomment. O sì máa nílò ẹ̀ gidi gan, because as time ẹ̀ pé o fẹ́ yọ several times. Ṣé mo máa mi Yorùbá máa need kí ni yìí, but máa yẹ kí n yọ because mo sì lè need ẹ̀. Gangan tí mo ti crack orí mi láti ṣe. So mi fẹ́ lose ẹ̀. Tí máa fi pé mi ò need it at this time, mo lè need ẹ̀ lọ́la. So nǹkan tí most máa kọ̀ ṣe ní gbòkè, let me just comment it. So that tí máa need ẹ̀ lọ́la, I will just uncomment it back and then I will be fine. Nǹkan tí mo tún fẹ́ sọ ni nǹkan tó ń pè ní IntelliSense. IntelliSense wà very important o. Kí ni IntelliSense mean? Ṣé o mọ̀ pé tó bá lọ sí Google, tó bá fẹ́ search fún nǹkan, maybe o fẹ́ ṣe what is my, o máa rí Google máa suggest so many things fún ẹ. What is my, o kò máa suggest so many things. Ẹ pé kò yẹ. Nǹkan tí IntelliSense náà, nǹkan tó mean nínú Visual Studio nìyẹn. Now ìwọ jẹ́ kí n type nǹkan sí con. Ṣé o ti ní kó ti gbé so many options fún mi? Con, is it concurrent exclusive ni lo fẹ́ type ni? Console. So tẹ́ mi console mo fẹ́, o lè lo arrow key ẹ kó fi wálẹ̀, or kó select ẹ, or kó console color ló fẹ́ kọ, or kó lo arrow key ẹ kó fi lọ síbi tó bá fẹ́. So tó ní pé con ni mo type, but ó ti suggest mo pé ṣé console mo mean or any other thing tó bẹ̀rẹ̀ pẹ̀lú con, ó máa fún ẹ ní possible option nǹkan tó lè need based on the packages and all the stuff that are available in nǹkan tó. But má worry about packages and all the class libraries for now. Tá bá ti dé ibẹ̀ yẹn, a máa cross ẹ. So mo lè tẹ type key mi tab. After type key, ó máa kọ everything. Dot. Now tí mo type dot yín sìn, ó máa fún mi ní all the possible nǹkan tí mo lè type, the possible properties of the console class and all the possible things mo lè type síbẹ̀. Right line. So tí ó ti ń gbé àwọn options fún mi. And IntelliSense, nǹkan tó tún fi dá ní pé ó máa fún ẹ ní descriptions or kind of a definitions of nǹkan tó ń try láti lò. This in writing, so you write the text representation of a specific object to a standard output stream using the specific format information. Tí máa fẹ́ lò kejì, o sì mi write the current line terminator to the standard output stream. So ó máa fún ẹ láwọn descriptions yẹn. So tí máa lo tab mi sìn, tí máa open
bracket ó máa ṣe ti remote cut open bracket nìkan mo ṣe ó ti bá mi close bracket yẹn ó ti wá fi pé kí n continue láti type so ó ti suggest all the possible parameters tí mo lè pass inú functions yìí àwọn tá à ń pè ní polymorphism and all of that máa wọrí tá bá ti dé OOP mo máa understand gbogbo àwọn concept yẹn so those are all the possible parameters tí mo lè pass so like that so ó really make ayé kó wà very easy fún wa fún developers imagine time tí kò sí IntelliSense and you lè ṣe mistake ordinary dot báyìí tó bá fẹ́ kọ code o ní láti mọ gbogbo àwọn libraries that are available because o ní láti máa type everything from your head ni but nísìn most times just IntelliSense máa fún ẹ ní all the possible akínú ò lè overemphasize ẹ but tí wọn náà bá ti bẹ̀rẹ̀ sí gain experience in programming wàá rí pé ó wà very important gan at times see for some reason tí IntelliSense mi ò bá ṣiṣẹ́ máa ní láti wá bí a máa restart system or something just to ensure that IntelliSense work because it makes life a lot easier fún wa so ìyẹn bẹ́ẹ̀ yẹn so nǹkan tí mo tún fẹ́ sọ fún yín ni pé this our code editor ara nǹkan tí Visual Studio ń ṣe fún wa ni pé ó máa ń jẹ́ ká tètè identify possible errors in our code nǹkan tó ṣẹlẹ̀ ń sìn mi ò fi semicolon parí kínní onígbò ti gbé underline red underline ṣùtì red underline yìí this red underline onígbò ti gbé wá kó tó sọ fún mi ní pé ọ̀gá there is a problem with this line rather than kí n máa kọ code kí n wá dé at the end máa ṣe máa wò kí ni yóò work o as you are writing your code if there is any errors in your code a máa sọ fún ẹ that is the beauty of Visual Studios so nísìnyí máa ń gba kí ló ṣẹlẹ̀ okay semicolon ni àfi semicolon tí ó ti yọ underline line yẹn so tó bá ń kọ code ẹ lọ bẹ́ẹ̀ yẹn and you maybe o ti lọ type nǹkan tó yẹ kó type á tètè underline ẹ fún wa á tètè mọ̀ pé okay mo ṣe mistake mi báyìí àdé ìtè correct ara ẹ àwọn other things tí mo tún lè fi hàn yín ni how you can customize Visual Studios for your own preference maybe o fẹ́ remove line number bí o tiẹ̀ like o máa rí line number o fẹ́ remove o fẹ́ change colour editor ẹ bóyá black you like o fẹ́ jẹ́ kó white o fẹ́ jẹ́ kó yẹ o lè ṣe so many things you can customize the look and feel of your Visual Studios so àwọn nǹkan tí mo lè sáré fi hàn ẹ́ bí a tó bá fẹ́ remove jẹ́ kí n sáré fi line number hàn ẹ́ kó tó kó máa ṣàkọlọ sí tools then options so just then you now come to Olewasi text. I think it should be text editor somewhere. Text editor, yeah. Text editor, then C# Blanco. So tó bá ti rí bẹ́ẹ̀ general. So ti rí pé line number mi wà checked. Tí n bá fẹ́ kí line number wà bẹ́ẹ̀, I won't check it. Má click okay. Ṣé ni mo ti yọ line number kúrò ńbẹ̀. But mo máa when you like line number wà ńbẹ̀. So I'll just go back to tools, options, then edit, add it back. Maybe if I change color or like bóyá black, you can go back to tools, options, environment this time. We will see fonts and colors. But click again. So for default, most of the time it's white. The font in white, and then the background is what is black by default. Only changes here on that color to buffet. But if I don't want to really, change any of this. More like a buy. So, but you can change it to whatever. Maybe you fake on font all those white. You want to change them to black. You want to change this black background to white. You can do whatever you want to do. At the Bebelo. And there's so many things to share, so many configurations, so many changes you can make to ensure that your Visual Studio looks perfect for you. I'm going to move you when I want this roll on, roll up, roll down. Because by me to back better say code, maybe you call so many lines of code, to declare so many functions. Maybe you fair kind of in a way collapse some blocks of your code. So the minus sign it match so you go to collapse as just one line. To my collapse as one line. So you collapse as one line. To my padà ma to click it padà again.
So ti rí ó ti máa tún click eléyìí padà again click eléyìí padà again àwọn kan báyìí ó máa wà very useful fún ẹ maybe tó bá ti kọ too many lines of code ó ti declare so many functions and o wá fẹ́ make sure pé everything o lè rí everything akọ collapse kejì so that you can be seeing the names of your gbogbo àwọn ní orúkọ methods wàá rí easily so ara nǹkan tí ara àwọn features tí Visual Studio tó wà make available fún wa náà nìyẹn. And okay tẹ́ bá wo ilé program.cs orí asterisk sign yìí nǹkan tá asterisk sign yìí simply mean ni pé mo ti touch code yìí mo ti change kankan bẹ́ẹ̀ but mo ti save ẹ̀ tí n bá ṣe Ctrl S mo click eléyìí ṣé níbo ó ti gbé kúrò kò yọ mọ́ tí n bá close kíní yìí sìn mo lè close ẹ̀ kí n open ẹ̀ padà I will go to Solution Explorer open it back so tí n gbé kò sí everything kò sí nǹkan bẹ́ẹ̀ tí n bá make any change so tí rí asterisk yẹn ti padà síbẹ̀ nǹkan tó mean ni pé mo ti add another thing sí code yìí o but mi ti save it so can just get rid of this and save it and then asterisk yẹn ó máa lọ. So mo sọ mi ò lè explore all the possible features tí Visual Studio tó make available fún wa àwọn nǹkan tí mo fún ẹ dé àwọn nǹkan tó máa nílò ni so but as you tó bá bó ṣe ń continue láti learn bó ṣe ń continue láti develop applications wàá máa rí àwọn ìwúlò àwọn features yìí sometimes tó bá fẹ́ ṣe nǹkan kan lè lọ sí Google how do I do this and then you will get help on exactly how to go about ensuring so nǹkan tí mo kàn ṣe ní lesson yìí ni pé just give you an overview of what Visual Studio is all about or what it's about basically and our features to make available fún wa and bí o ṣe lè make good use of those features and so next class we'll touch on other things. All right, okay now, thank you, bye. Don't forget subscribe on our YouTube channels, click on the bell button so that tabati had new videos wale notified. Okay now, thank you.